mo ṣe dénú oko yẹn mo dénú oko báyìí ó ti kọjá lọ ẹ̀mí ẹ̀ kàn ní lọ kó lọ pa ṣàtìlẹ́yìn yìí kàn ní mo kàn tẹ̀síwé lọ bùdé ni mo ṣe lọ pa nìyẹn gbàmọ́ yìnbọn wọn tó mo jẹ wàá rí màálù wọ́n fún ká mo ti pa màálù mo ti dáràn mo ti pa onímàálù. For us on our own part, the killer was arrested. The dengon and the cutlass used in the process were recovered. And as I speak, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì AJR Malifa TV pé ṣe ẹ kú ìgbà gbogbo ẹ kú ìfẹ́ ọlọ́run nínú àánú ẹ̀ nípa náà ìfẹ́ lè ti àní síra wa tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ dé tẹ́ darapọ̀ mọ́ ní ìkànnì AJR Malifa TV ẹ subscribe sí ìkànnì yìí ẹ on notification button ẹ like ẹ comment ẹ share àjọṣepọ̀ wa la fi lè ṣe àṣeyọrí tó bá jẹ́ wípé olùgbé agbègbè ìlú Abẹ́òkúta lẹ́yìn ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó díẹ̀ sẹ́yìn tàbí kí n sọ pé ọjọ́ mélòó díẹ̀ sẹ́yìn lẹ́tì máa gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní agbègbè mile 8 yẹn ní Iroro lábúlé Iroro nílé tí wọ́n sọ wípé wọ́n ní àwọn alábúlé ńkọ́ wọ́n ní wọ́n ti fi abúlé lẹ̀ látàrí ọ̀rọ̀ kan tó fẹ́ ṣe bí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú Fúlàní darandaran àti àwọn tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn alábúlé yìí ní ìbámu pẹ̀lú eléyìí kí máa gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn pàápàá jùlọ lábẹ́ ọ̀gá yẹn CP Lanre Ògúnlọ́wọ̀ PhD wípé wọ́n kú iṣẹ́ takuntakun mo kí wọn dáadáa ò tó wípé ọkùnrin tó so rárá fọkùnrin ẹgbẹ́ àwọn àgbàbọ̀ wọn ní àkọ́ṣẹ́ ló ń ṣe kí n fi ẹ̀yà lẹ́ka tí ó jẹ́ ti òṣìṣẹ́ ìtẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí State CID kí máa kí DCP Gbénga Adéoyè bákan náà kí máa kí alukoro iléeṣẹ́ ọlọ́pàá fún ìpínlẹ̀ Ògùn yẹn CSP Ọmọlọ́lá Odùtọ́lá kí má gbàgbé OC anti-kidnapping yẹn ọ̀gbẹ́ni Shitu gbogbo yín la lò lọ́gọ̀ọ́ ẹni torí pé ẹni tó bá ń fi tiẹ̀ lẹ́gbọ́tẹ́ni lẹ́ni wọ́n ní Ọlọ́run bá ní ó bá orúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ kan léyìí tí wọ́n ló ṣẹ̀ ní MI8 ní abúlé Ìrorò èyí tí wọ́n sọ wípé ó ti fẹ́ fa lọ́gbọ̀lọ́gbọ̀ ní ìgbà kan kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá sáré jígìrì sí ọ̀rọ̀ náà yẹn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ ọ̀gá yẹn CP Lanre Ògúnlọ́wọ̀ PhD ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ yìí iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó ẹnìkan tí wọ́n porúkọ ẹ̀ ní Táíwò Amos ọmọ ogójì ọdún eléyìí tó sọ pé òun ti ní ọmọ mẹ́ta òun sì ti fẹ́ ìyàwó ní ìkan lára àwọn ìyàwó òun ti ṣàìsí ṣùgbọ́n ó sì níyàwó lẹ́ẹ̀dẹ̀ báyìí pẹ̀lú ọmọ mẹ́ta nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí a ṣe fún Táíwò Amos ó jẹ́ kó yé wa wípé nǹkan kan ló ṣẹlẹ̀ kó tó di wípé òun ṣekú pa ìyẹn tí ó jẹ́ darandaran Fúlàní yìí ṣùgbọ́n èèyàn àgbàbọ̀ sọ pé ẹnu ọlọ́fà tẹ́rí yẹn ni mo ta ti máa ń dùn ẹ jẹ́ ká gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tá a kọ́kọ́ ṣe fún ọ̀gá ọlọ́pàá yányán iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yẹn CP Lanre Ògúnlọ́wọ̀ PhD wọ́n ṣàlàyé wọ́n sì jẹ́ kó yé wa wípé gbogbo ará àdúgbò ẹ lọ fọkàn balẹ̀ wọ́n ní kò sí wàhálà àbí ìdààmú tó lè bẹ́lẹ̀ tàbí tí ó bẹ́lẹ̀ wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sílẹ̀ eléyìí tó jẹ́ wípé ẹ lè pè tẹnikẹ́ni bá wà nínú hílàhílo kan tí iléeṣẹ́ ọlọ́pàá yóò sì jígìrì láì ṣe wípé ó ní ẹlẹ́yà kan àbí kọnùkọ̀wọ̀ kan nínú wọ́n ní kété tí wọ́n bá ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ẹ wo ẹ jẹ́ n ṣojú ẹ̀ sílẹ̀ tá a bá kúrò ńbẹ̀ á wà lọ sọ́dọ̀ ẹni tó tọ̀rọ̀ náà ṣẹ̀ sí ilé ìtamọ̀ sí Táíwò Amos yìí ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí a bá ṣe báwo ni iṣu ṣe kú báwo lọ̀bẹ ṣe bẹ́ gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ kí máa fi tó gbogbo olùgbé ìpínlẹ̀ Ògùn létí pàápàá jùlọ ní gbogbo àgbègbè mile 8 iléeṣẹ́ ọlọ́pàá ní kò séwu o wọ́n ní kí gbogbo wa ká ṣe sùúrù nítorí wípé gbogbo nǹkan ló ti ń lọ ní mẹ̀lọmẹ̀lọ wọ́n ní kò sí wípé Fúlàní ń bọ̀ wá kógun ja alábúlé kankan torí pé wọ́n ti ń sọ̀rọ̀ náà ní tùbínùbí lábúrò oníṣọ̀kan tèmi ti yín láṣẹ Èdùmàrè tó bá jẹ́ ìgbà kọ́kọ́ tẹ́ darapọ̀ mọ́ wa rẹ̀ sórí kan fún ẹ subscribe sí ìkànnì ẹ on notification button ẹ like ẹ comment ẹ share ẹ bá wa share post yìí ẹgbẹ́ Ọlọ́run bá àjọṣepọ̀ wọ̀ níbàjẹ́ ó yá kí lójú wòye ti yín lẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ tó já padà ní comment section mo ń padà bọ̀. I'm Lanre Ògúnlọ́wọ̀, Commissioner of Police, Ogun State Police Command. You are welcome. Thank you, sir. So following the incident that occurred at Mile 8, rural village, so we learned inhabitants and villagers deserted the village. They are fleeing their homes, running for their lives. What can you say about this incident? That what measure are you putting in place to ensure that no mercy is being restored back to that village? Okay. Well, thank you for that question. We have made our position clear on this case in the first instance. An incident occurred
Caturiara took his herd to a farm, and the farmer drove him away from that place. But the situation is calm, I will say that, and I say that confidently, because what happened was the incident of a Caturiara that was murdered on a farmland. And when the incident occurred, people were apprehensive that the Caturiara will react, will invade the community. I directed the DPO, Kenta, to call a meeting of the stakeholders in the community, which he did. He spoke with the leaders, community leaders, and the Caturiaras too, and farmers, and they all agreed that there was not going to be any problem. But the Caturiaras were of the view that their son was missing, and this boy must be found. That is the Caturiara who took the cows to graze. And when a particular farmer saw him, he drove him away from his farm. But later they saw that this cattle or the cows went astray. And in the process, the rearer was not found. So that was the genesis of the apprehension and the rumor that went around that, in fact, they say Fulani cattle rearers were coming to invade the community. But we disabused that. And everybody came together, the police, the hunters, the community people, that we must find this boy. Unfortunately, the shallow grave where the boy was buried was found. And so, of course, there is no, the corpse was exhumed and it's been properly buried on the request of the family. So we don't have any problem in that community as I speak. Even during that time, I directed our tactical teams that they should go to the community and do what we call a confidence building, visibility patrol, so that people will know there was not going to be any problem. And I haven't heard of any repercussion since that incident. That's why I deliberately called the DPO to be in this meeting. The DCCID that is handling the matter is also in this meeting. We have been transparent about this because there's nothing to hide. So we are good about that. So if you're talking about normalcy, except people are just apprehensive, which we have told them is not necessary. There's no cause for alarm in the community. So what message do you have for them concerning going about their way, their day-to-day activities? Everybody should go back to their homestead and continue their law-abiding duty. The police are on ground. And it is because of situation like this, we went further, that's the Ogun State Police Command, to build an application which we have made public to the people, that even where you don't have internet, you can call a particular number, 080-0000-9111. You've publicized this number. You don't even need to have internet. You may not need to download the app. You can just call us daytime, nighttime. If you are far off from the police station, call, we will respond. People should go back to their normal duty. If they suspect any problem, they should call us. We will, as we do always, we will respond. Me, as Commissioner of Police, my lines are open 24/7. Even in the midnight, I pick my call. So nobody should entertain any fear. We are ready, we are in place. So what message do you have for the entire people of the state concerning taking laws? No, we cannot take laws into our own hands. Even when something has gone wrong, two wrongs will not make a right. Go through the proper lawful channel. Lay your complaint. The relevant government agency or agencies will certainly act. For us as police, we will do all we need to do to make sure the state continues to enjoy the peace which we are enjoying. This is what we have been doing every day. This is what we continue to do. When you feel wronged, when somebody has encroached on your rights, don't take laws into your own hand. Follow the proper channels of the court, of law enforcement agencies. Make report, we will act. It is when we don't act or when you are not satisfied with what we have done, then you can say, oh, I'm doing this or that. But there's no reason for that, because we're always available to do what is right. They are arrested. They are currently facing the law.
Okay, let us be just clearly transparent. This is CID, please. Do we have the suspect with us? And if you leave this place, you can also go to state CID to see physically, and we will grant you the opportunity to even say a word with the suspects, so that people will just know that the suspects are in custody and there's no threat to law and order in that community anymore. Thank you so much. You are most welcome. Thank you for your time. nípasẹ̀ àti yàgò fún ọ̀rọ̀ àtẹnudẹ́nu ìdí rèé tí ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yẹn CP Láre Ògúnlọ́wọ̀ PhD ṣe ní ká lọ ṣẹ́ka tó ń rí sí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ ọ̀gá DCP Gbénga Adéoyè wípé ká lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ afurasí ọ̀daràn náà ìyẹn Táíwò Amos tó pera ẹ̀ ní ọmọ 40 ọdún tó ti ní ọmọ 3 tó sì ti fẹ́ ìyàwó láti abúlé eléyìí tí wọ́n mọ̀ sí Mile 8 ìyẹn abúlé Ìrorò. Bí ìfọ̀rọ̀wérọ̀ náà ṣe lọ leléyìí. Ẹ dárúkọ yín. Orúkọ mi ni Táíwò Amos. Níbo lẹ ń gbé? Mo ń gbé Mile 8 ní Ìrorò. Ìrorò ní abúlé yín. Bẹ́ẹ̀ ni sà. Báwo ni ó ṣe ṣẹlẹ̀? Ẹ ṣé gan sà. Mo yẹ kúrò ní ṣọ́ọ̀ṣì, mo wá dìde, mo ní mo ń lọ wo wáyà mi nígbà tí mo dé láti ṣọ́ọ̀ṣì. Mo yẹ dénú oko yẹn. Mo yẹ dénú oko báyìí, ó ti kọjá lọ. Ẹ̀mí ẹ̀ kàn ní lọ kó lọ pa. Ìsàsílẹ̀ yìí kàn ní mo kàn tẹ̀síwé lọ bùdé ni. Mo ṣe lọ pa nìyẹn. Màmá yìnbọn wọn tó mú jẹ wá rí màálù wọ́n fún ká. Mo ti pa màálù, mo ti dáràn, mo ti pa onímàálù yìí. Lórí pé fúnra mi náà mo rẹ̀ padà lọ gbé ní alẹ́ tí mo tó lọ dá sí. Ẹni tí mo parọ́ mọ́ nítorí yẹn ń lọ sọ fún wọn pé òun lòun rí Fúlàní lẹ́yìn màálù. Mo ṣe parọ́ mọ́. Nígbà tí wọ́n dẹ̀ ń wádìí ládùúgbò náà, wọ́n ní báwo ni gbogbo ìṣẹ̀lẹ̀ yìí kàn bá ti rí o, kàn bẹ̀rẹ̀ sí ní búra o, kàn bá ti búra o. Ẹnìyẹn kó tó tójọ́ méje o, àárí o. Mo máa padà lọ bá wọn ọdẹ pé kàn jò pé mi mo pa Fúlàní yẹn kó tó gbé mi wá sí police station. Kí ló ṣe fún yín tẹ́ fi pa? Kò ṣe nǹkan kan fún mi. Kódà gan ló kó mi tó gbà kọjá kò jẹ́ oko mi. Wọ́n ní àwọn kan pariwo olè wọ́n lè. Wọn ò pariwo mo kàn wá mo máa ṣe kò jẹ́ kí wọ́n mú ọ̀gbẹ́ni tí mo mọwọ́ tí mo mẹsẹ̀ ni. Mo kàn parọ́ mọ́ ni. Tó gbà tẹ́ wá pa tán, kí ló dé tẹ́ wá tún lù sí? Ẹ̀rù ló bà mí pé mo ti dáràn ni. Ẹ̀rù ló bà mí. Ìgbà tí ọlọ́pàá mú ẹ. Sọ fún wọn ni pé mo gbọ́ pé wọ́n ń fún wíṣù o, wọ́n ń pè olè o. Ohun tí mo lọ kò sọ nìyẹn. Pé mo rí ẹnìkan sọ pé kí n yìnbọn fún. Sórí mo kọ́kọ́ lọ sọ fún ni. Ẹ̀ẹ̀dẹ̀ rẹ́ nìkan kan tó sọ bẹ́ẹ̀. Mi ò rẹ́ni kankan. Torí ẹni yẹn gbogbo bó ṣe ń ṣépè kò ń fi eré. Ọmọ mi dẹ̀ wà mo dẹ̀ bímọ. Gbogbo bó ṣe ń fi eré kó ń ṣépè yẹn. Mo ṣe ní kó jọ fún ara mi nígbà tí ọdẹ kan náà jù wá bá mi bẹ̀ kó ní kí n tètè sọ̀rọ̀. Pé bó ṣe fi eré kí n má fi eré ni mo ṣe pé bàbá yẹn gan ní ibi tí mo wà mo ní kó dáríjì mi kó má dẹ̀ fẹ́ ọmọ mi ré. Gbogbo èmi náà bímọ. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Kí ni ìbọn Iṣẹ́ àgbẹ̀ ni. Kí ni ìbọn ṣe lọ́wọ́ yín gbà yẹn? Mo ń ṣiṣẹ́ ọdẹ pẹ̀lú náà ni mo lọ wo wáyà mi ni. Torí tí a bá lọ wáyà yẹn àwọn ejò mi máa ń lu wáyà tó máa ń pẹ́ kò ṣe súnmọ́ tó bá ti mú láàrin méjì. Ẹ tó ọmọ ọdún mélòó? Máa rí tán 40 báyìí sá. Ta ló ní ìbọn? Ṣé bọ̀ yín ní láísẹ̀nsì? Kò ní láti ìgbésẹ̀ mo náà ID card. Ṣé ẹ mọ́ra tẹ́lẹ̀ rí? Ṣé Fúlàní yẹn? Mi ò mọ̀ rí. Ẹ wá pa ẹ ṣe wá gé ẹsẹ̀ ẹ wá lọ sí. Bẹ́ẹ̀ ni sà. Nígbà tí mo gbẹ́ ilẹ̀ yẹn tó ti rẹ̀ mí níjọ́ tí mo gbé lọ ní alẹ́ yẹn. Nígbà tí mo gbé débẹ̀ mo ti gbẹ́lẹ̀ yẹn ó ti rẹ̀ mí. Òun ló yẹ kí n dẹ̀ gé ẹsẹ̀ yẹn kí n ṣẹ́ kó kí n wá ẹ̀pẹ̀ bọ́ ẹ̀. Ẹ lè dá gé ẹsẹ̀. Èmi nìkan ṣo ni. Kí n bá ní mo fẹ́ parọ́ mọ́ èèyàn ọmọ bímọ. Ẹ̀yin nìkan lè dá gé ẹsẹ̀. Èmi nìkan ṣo ni. Kí n bá parọ́ mọ́ èèyàn mo bímọ. Àwọn olórí yín gbà tẹ yìnbọn fún. Kò sẹ́ni kankan tó rí mi o. Kò sẹ́ni kankan tó rí mi o. Ṣé baálẹ̀ wà àbí ẹ̀gbọ́n gbogbo ìṣẹ̀lẹ̀ yìí? Kò gbọ́ sí ìdẹ̀ àbíkọ́ bá ìṣẹ̀ gbọ́ nígbà mo jẹ jẹ́wọ́. Ẹsẹ̀kẹsẹ̀ tẹ palẹ̀ rí mọ́lẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ kọ́ o. Kódà gan fúnra mi náà mo lọ síbẹ̀ nígbà tó di pé wọ́n wá kí mo lọ kó ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bí mo gbé pa sí tí mo dájú nù. Ṣé wàá mọ̀ pé ìwà tẹ̀wò ó ti túlù báyìí? Ó ti túlù o. Nítorí ní ti kódà gan kó máa di pé ọmọ gbogbo èyí tó mọ̀ ọ́ tó mẹsẹ̀ tó máa jẹ́ inú ya yẹn jù
ló yẹ kí n tètè lọ jáde fún ara mi ló yẹ kí n jáde pé kàn jọ Kí la wá fẹ́ kí ìjọba ṣe fún yín? mo fẹ́ kàn ṣàánú mi ni àánú ni mo béèrè mo fẹ́ kàn ṣàánú mi ni irú ẹ̀ kò ṣẹlẹ̀ sí mi rí Ọmọ ọdún mélòó ni yín? 40 Ọmọ mélòó lẹ bí? Ìyàwó mélòó? mẹ́ta mo ti fẹ́ ìyàwó àkọ́kọ́ ti kú ìyàwó ọmọ mẹ́ta mo sì bì Abúlé Iroro, bẹ́ẹ̀ ni Ìjẹ̀mọ̀. bẹ́ẹ̀ ni Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Táíwò Amos